أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه فمن كان من ربي فإنك ربه ومن كان من مولاه فإنك مولاه فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد Hello, see you all along. Alhamdulillah. Olorun oba ti o si wa ni muslimi. Ona loba ti adupe fun. Oga ori tolo man se fun yan nana. Awa n toro alekun ike, alekun ige fun asiwaju eda annabi wa Muhammad. Sallallahu alaihi wasallam. Ise Olorun, Olorun ko won ba annabi ati awon ara ta sahaba ara ti gba muslimi ni apapo. Atoki gbogbo wa te n wu wa ka kiri gbogbo agba laye pe assalamu alaikum wa rahmatullahi وبركاته وعليكم السلام ورحمه الله وبركاته نداجي اورو توني تاما سي اورو اليكو كانلا نينو سو رمضان تي 1442 تي سي 2021 اجو بيري ناني نانا اولون تي ني كا باري ميوا كوكو انتي بوب ميوا كيجي وري وري ان لو نانا كولون باري كولا كوجي كي ايوري يوكو لا يو اتلافيا كولون كولا كاو سوري kini ti o ma je akori ibani soro wa ni daji toni o na ni ikilo marun ikilo marun an wo lo si kilo ta ni ase fun anabi wa musa alayhi salatu wassalam ikanu awon mo leyin re tele tele o ni koru na je koru na ninu en ti ma njo sin for long o ni to wa leyin anabi musa suwa kilo lọ́wọ́ ba le ki ola fun lari sikisi lo ba gberu gberi lo ba jore loju awon eya ti e jo nbo ti e jojo mo leya nabi musa won o fi se yeye won o wo ke omo wa ga o wa bo laye se wa ri bayi topolopo wa mo nse loni eni ta jo nbo tele boya nkan kan wa sele si ari pe ko se dada ta jo mo nse mo yeye ko ni nkan ka fi yo ko ni nkan e je awo ikilo tawon eyan koru na ti won se fun ninu suratul qasas aya le kilo 76 ibe ni ikilo marun iwa olorun ni inna qaruna inna qaruna kana min qaumi musa fabaga alaihim wa atainahu min al-kunuzi ma inna mafatihahu latanuu bil usbati ulil quwwa idh qala lahu qawmuhu la tafrah inna allaha la yuhibbu al-farihin inna qaruna kana min qaumi musa daju daju qaruna
kana min qawmi Musa inu awon ajo Musa lo wa aha fabaga alaihim ngba fun lowo tan fabaga alaihim okoja ala si won o gberu gberi aha wa atayna min alkunuz olo ni wa atayna min alkunuz afu ninu dukia ninu pepe oro to je pe ma inna mafatihahu inna mafatihahu latanu bil usbati ulil quwwa in to je kokoro le owo re ta wo olon ta fun awon gende gende bi mewa ti en lagbara awon ni ru kokoro le owo ni bi tudukia na apode iz qala lahu qawmu ida to wa ri re to di wi pe ko se tolorun ma afa ni so lawa so male amore kana yatlubu sallawa so male amore kana yatlubu iwo olugbo mi nile bo loro re o se ni dabi oro koruna to je wi pe so lawa so male amore kana yatlubu sallawa so male amore Ida qada amra la salla wa la sama Ida qada amra la salla wa la sama Ida qada amra la salla wa la sama Salla wa sama li amrin kana yatlubu lagbaja salla on kiran wa soma ngbawe lamuri kana yatilu tori ti won waju olorun ni kurukere tori pe wase eri maslasi ejo ma gbalẹ ni ejo ma si gugu eni kurukere eri tori pe nwo mo gugu sallawa soma li amuri kana yatulu tori ko selu to fe dimu ajo nkirun ni ajo nlo umura ni sallawa soma li amuri kana yatlubu salla wa sama li amuri kana yatlubu kida wa sele to wore ba te ko ta to debi tin wa ida qada amra la salla wa la sama ida qada amra la salla wa la sama Idha qada amra la salla wa la soma Bema ti wa babia bukata na tolohun fi ntin wa to fi le lowo ta la salla te ba ni ah bra ko jari ma simo ni ah e wo wa lai se yen ni wallahi kini ah in fact an wa love si yen lopo ah salla wa soma ni amuri kana yatilubu Idha qada amra la salla wa la sama O tun bole ejima Idha qada amra la sama O file po na tan kiti ni ha se ntolo o fe bi se sanu folo iru e na lo wa sele si koru na Oba den ti o se tolo ma won ori ni joko ma lodo anabi Musa owo zakawo owo re koyo gbogbo nkan to e ko ma se nti dada ko se awon eyan ni o wa wo ran awata ti ajo wa tele enikan wa lo nu selu o wa di pe ko mo amo ki se pe ka ma blackmail e lokan e ja pejoko ka ba soro bolon ba ni ogbo to ye po oro da bi oro ko runa na amo yi pe asotia ki wo oro ko runa iz qala lahu qawmu la tafrah awon eyan re won wa si marun fun akoko ni pe la tafra mo yayo poro koruna ayo poro ka sako aseju ka ma yayo poro ko je wi pe ko si ta so pa se mo yayo poro tori po lo nso re fun owo na to n gbo mi oro koruna ti lo nti o nti ba ti e bibi kan iwo la n ba wi wo ko to wa lana wo ko to wa loni ki sa yo poro le ko fi so lon lesan o ki si ayoporo lo ye ko fi so lon lesan o ko kan ma si bo si wo ke ah ati be be na ah kiri ka ayoporo nu
wa ti akoko nu inna allah la yuhibbul farihin awon eyan ko ru na ni a olohun o ni fe gbugbu alayo poro ti o ma dunu koja ala ti o ma dunu elomi to o ti o wa senator o ti di senator o ti di federal rep o ti di kidike inawu tu si bayi e wa ri pe ayopo ya ma se bi eleda ti o ina pa yo owo o e ti ri pe le ti poju ah awon eyan re ni pe ibi ta ti bere wa si fun nu tori ko lohun ba le ki ola ko ni fe gbugbu alayo poro pata wa se ikila akoko nu eh wa bi tagi fi ma ataka allah daral akhirah eleki ta bo so ni pe wa bi tagi fi ma ataka allah in to lohun fun oyen in to lohun fi le olowo ikilo akoko nu ta wa na ikilo fun gbugbu en te nwo wa ikilo ekeji ni pe wa bi tagi fi ma ataka allah daral akhirah in to lohun fun yin fi ma ataka allah ma mo sulinu gbugbu n tolohun fun imololohun fun fi wa aljanna ile kan owo lolohun fun owo ni ti koru na n tolohun fun yen fi wa ile kan nawo yen si bi tolohun fi woju ri olohun ni ikilo le kejinu awa na wa nso fun gbogbo yen lugbo wa pe n tolohun fun yen olohun fun la kai ma fi daruru ma elomi ni la kai de bi pe la kanyen o lo de bi pe yo si gbowo lenu ti emi ti emi go ni kankan le se nka awon yen gban awon yen ni la kai la pere ni o gugu la kai to lohun fun ma lo lo la mulu mo kore ma lo si bi to ti ri binu olohun alikiyama ni ko fi wa lo si bi tesin bi nkan ka le fun islam bi sai nkan to je pe gbe ti bo le yen o ma de ba eleyi na a to le fi gbe laruge eleyi na to le fi gbe laruge sugbo wo lo wa ka awon area boy sijo owa fun ni awon technique te yen fi le daluru ti mo si ni mo po ni daru technique te yen fi le gbe yen le technique ta gori si si aburu owa lo la ka re sibe awon eyan koru na so fun pe wa bi tagi fi ma ataka allah daral akhirah alaji alaja boda aburu egbon anti te nwo wa eyin na n tolohun fun yin e fi wale kiyama ni eyin ko le ni n tolohun fun yin la kai tolohun fun ogba pa awon yan kan na be bi re sugbon won o ni la kai rara am fi ki sala sa ida ma kunta muqtadira qala jamila wa fila summa amwala qala jamila wa fila summa amwala Anfiki salasan ida ma kunta muqtadira afa nida ko anfiki salasan na nkan marun meta anfiki salasan iwo lugo mi na nkan meta ma kunta muqtadira bolon ba fun oni kapa ni meta ta nda kun jo ona qala jamila wa fina summa amwala qawlan jamilan wa fi'lan summa amwala qawlan jamila ore ore na oro ori bo ba ti e lo lo oro ori lenu qawlan jamila wa fi'lan in to da ni o ma jo jade lenu re wa fi'la isere mana ki so woni kan le yen e ya ma na oro ori o awon yen ti en ti ro pe je o le pari mo o si pe won o si ba won soro olohun fun la ta iko je pe ko o ma soro ka yo ma gbo ye o de yen ju e ah nti won na ni lo now kala jamila wa fila summa amwala ere keta o na ni awon dukia to ni na si bi tolohun awon eyan koru na ni wa tagi fi ma wa tagi fi ma ataka allah daral akhirah wa la tansa nasibaka min ad-dunya eleketa mo ro ke ba si wa bo yi o ni pe awa ni ogun to lo nfo o e sa ma na lo ni o mo wo yin o wa la tansa nasibaka min ad-dunya mo gbagbe ipin re laye o a ni
ko ri 1 million lojuma ko se na gbo 1 million si bi tolorun na rara o ma si agbo ye o ikilo keni ni pe bo se nse na ipe ti e laye wo so to da fi obin to da je nkan to da kole to da lumo to da iyun odo ori alikiama lo tora ti gbo ti awon afa ti fini le fa pe malaku dunia bi ajima iha arba atunafarin iyan merin o ni won dari gbogbo aye ti won si ri dari aye ni dari o ki se lu won o meji je muslimi meji je kafiri akoko anabi sulaiman dari gbogbo aye eleke juzuru qurnain ami dari gbogbo aye muslimi ni won so won de lowo lo won ni po sulaiman lo lo so ini owo lo laye ko so po ma na leyan o ma si gbo ye o ibi to na si ni o dita mi ibi to ti ri ati ibi to na si o ni o dita mi o so iwo ko run na ta so fun wa ni pe ko sa na gbo nkan re tan na pata su jona to lorun rara ipe re laye mo gbagbe re je n to da sinu ara re mo ni a iraye sa na ni ululo owa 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 mu fi gari o n fi epo paru safamu ko owa ni e ma gbodo na na pa rara wala tansa nasibaka min ad-dunya wala tansa nasibaka min ad-dunya ipe renu aye mo gbagbe re ani o gbagbe re iwo na si daada kole sugbon ta so ni pe what take if him attack allah dare le akro number 2 tan bo so oni pe ko kan fi gugu dukia tolorun fun yi fi woju ri olorun sugbon ki se pa ani ko wa so de do arin le islam ko ni so de do arin le elomi gboja kale lo wa lo nkori jade won ni kilo de ni jade oni jade awon ni ana foro awon ni ana le o won o ni opa ise ireti ko wa lo customer wa fi lo mo lo tan o wa de don arin le o wa so pe si olorun to gbe lorin ise olorun iso yan de don arin le o wala tansa nasiba wala tansa nasiba min ad-dunya elekerin wa ahsin kama nakatara tori po ti gba pe in ti an pe ni daada ni ke ko yan ma sin lohun bi igba te yan wo olohun bayi o ti gbo lohun si waju o si allah akbar ijo sin re ma si be ni po lohun waju re bayi isanunu olohun ti se daada fun iwo ko ru na iwo na wa si daada so lo n pada ma jo je pe oni travel otola kinika ikeke ni ojo rayi to lo mo daada to lo n se fun ohun o na ni pe o se ololowo o fun nla kai o fun oni mo gugu to lo n fun pata wo na wa fi daada pada so do olohun kini to lo ni lodo re ijo sin ni egbon ta fa so ni oni inna lillahi ibadan futona inna lillahi ibadan futona olorun awon eru kan ti agbonu gbon leyin taraku dunia wa khaful fitana taraku dunia wa khaful fitana won dile aye jule won beru fitina kini fitina o na ni gbogbo yoruyin de aye yi ti nbebe won ri pe fitina ni yoro ko wa ni kiyama tolaku dunia wa khofu li fitana won beru won gbele aye jule won paye ti ki je pe won paye ti ngere kun o sinu aye o won sinu aye amo won ojo ko ba won ojo olohun falama falama nadaru fiya walama alimu ngba won ti ri won wole aye fakaru fiha won ronu npa aye won wa mo yi pe anna alaysa tini hayy wa tana anna alaysa tini hayy won ni pe ki se bi to ma niyan to se mi ma gbe lo gbere ki won se jaluha lujata won wa so ye yi kuja won so di ibudo nla agba mi odo nla won o pe te ma fe gbori omi odo nla dẹ̀rẹ̀ ni kọ́rọ̀ kò ojú omi kì í sódò tí ẹni dá kọjá wọ́n wá mú àwọn sí olóore wọ́n fi sọ pé ojú omi. Sọ́ọ̀lì àmà lè fi àásù fúnà. Sọ́ọ̀lì àmà lè fi àásù fúnà. Àwọn sí olóore ni wọ́n fi wá sọ pé ojú omi tí wọ́n fi torí kiri ìyẹjá ìtumọ̀ wà á sí. Àwọn èèyàn kọ́rù náà ọ̀rọ̀ kẹ́ni tẹ́ sọ́kùn ni pé kọ́rù náà máa tó sì fọ̀ lọ́n ìwọ náà tó ń wo mí náà ọwọ́ ni business náà ni òjì aráyè tọ́lọ́n business ni ojo araye tọlọrun nibi tọlọrun o ti mu awon olowo lagbaye wa ti won ni owo tan ti a bi si jo lo ti a si se tọlọrun
inshallah oro kerin ti e so nu oro marun ni ikilo marun ni a wa bo bi ikilo le karun to ba dola ki wa ni in ti koru na fi fesi bi e soro daada to yi e to lo ma ti kada ro ribu ma ko si be se rere se to yo pada se na ni aha ki wa ni to fi fesi ki la won eko ta ko nbe inshallah to ba di ni idaji ona ramadana mewa eyi to ko ja ramadana mewa eyi to ko ja adupe folaun ko soju wa adupe folaun ko soju wa ramadana mewa elekeji ramadana mewa elekeji Bebe, Jago Shoju. Alhamdulillah, Rabbil Alamin. Kuni jiba la lere tinye tu albasera. Wati ajamwe tu wase ujubo. Na yini de desati ya wa. Yafawa Yusuf. Ade duinya jana si ajuwambini. Awa sasu watu wamu awabi. Awane la lera jisulema. Buni Ibrahim abi Ibrahim esawki. Tabani ibele kambi kejile nye tu. Oje kaku ansiyo reba ni sorota. Awo ino jisukun wanye. 09058422793. 09058422793 Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.